Welcome to Zisodel TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Bola aṣíwájú. Aṣíwájú mi yẹjú, àwa ọlọ́tẹ̀ dààmú. Aṣíwájú dùlù ṣe, ọlọ́tẹ̀ níṣẹ́ dùlé. Ìwé àwọn ọlọ́tẹ̀, ìwé àwọn àṣebàjẹ́, ìwé àwọn ẹlẹ́jẹ̀, ìwé àwọn alábòsí. Olórí ìhìn rere, olórí tí ń ṣe rere, olórí tó fi wá péré. Aṣíwájú tó fi wá péré. Gaba to bewa Yarabawa Hausawa na ce asuwaje tutayin mata. Na ce asuwaje tutayin mata. Wasu sun sau mota kanta,